Mo ti rí lọ́dún ìwà rí lọ́dún tó pọ̀. Mo ti rí lọ́dún ìwà rí lọ́dún tó pọ̀. Ìṣe ti wọlé ti gbọ́ ohun ẹ̀yà àti Sanyeri bá gbọ́ ẹgbẹ́ ẹ̀yẹ́. Àwọn ọ̀gá lọ sọ̀rọ̀. Alájí again Gesile àwọn ọ̀dẹ́gbẹ̀lẹ̀ Malaika the pastor of Fuji music in the building. The undisputable Fuji artist of all time. Ẹ jẹ́ kí bàbá ìyàwó àti ìyá ìyàwó máa múra sílẹ̀ láti jó wọlé kò sásìkò. Bàbá ọkọ ìyá ọkọ ọkọ máa múra sílẹ̀ láti jó wọlé o. Bàbá ìyàwó àti ìyá ìyàwó Segun Ogungbe, you welcome in the building. The one in the building. Adaoro, the one. Segun Ogungbe, you're welcome. Olúwa Segun Ogungbe. Ìbáṣọ gbogbo iṣẹ́ àtúntò fún mi. Olúwa Segun Ogungbe. Gbogbo iṣẹ́ The man àtúntò in the building. fún àwọn Nollywood. The man in the building. Olúwa Segun ọmọ Ogungbe. Adaoro. Oníbàjẹ́. Oníbàjẹ́. Gbogbo iṣẹ́ àtúntò fún àwọn Nollywood. Ọ̀gá Adéwálé ló pọ̀ nìyẹn lóye. Àwọn Firewood ti jókòó lórí ẹ̀ kò sí wàhálà. Àwọn ilé ìtúndé lábẹ́. Sáyìn ti ní sẹ́yìn èrò rẹ̀. Wọ́n ní wọ́n tó lè ní ẹ̀. Ẹjọ́ máa kọ́kọ́ bẹ̀ wá pé kí a lè gbádùn pàtì ká lè gbádùn ọdún ìṣẹ̀lẹ̀ níta kí a lè ká ìjọ ìlú ìṣẹ̀lẹ̀ ọdún ìṣẹ̀lẹ̀. I move. Food for your back. A kí gbogbo àwọn lọ́ba lórí tí ó wà níbi ètò. By the specialist God we started this event right about now. Nínú ní alágbára tí a wà yìí níbi tá a ti ń ṣètò yìí. Èmi nìkan ọmọ wọ́dọ̀ ètò. Ẹyẹlẹ́ kì í fa pátán fò àwa méjì látọ́kùn ètò lónìí. Ọmọ Ládẹ́gàn, Alhaji Yinka Quadri, ọmọ Ládẹ́gàn tó àpẹrẹsipẹsà, you're welcome sir. Agbáki ọmọró kingdom tàbí èsìsà kò ní bàjẹ́ o. Lókè. Alájí Adeleke ní o. Ọmọ Ládẹ́gàn Yinka Quadri.
Sanyeri lọ́mọ o gómìnà ẹ má mọ Sanyeri nìkan o joint account dàrán lẹ́yìn o. Aí, ó, você